abe glory olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa mi o la la baro koko wa sore emergency. Mo ti de Oluwa so fun Jesu ki Jesu so fun emi mimo ipo ti mo wa yi o te mi lorun ni mo se wa ipo ti mo wa yi o te mi lorun ni mo se bebe o ti to akoko wa de mi se mi o la la baro wa sore emergency ile olorun mustafa mi o la la baro wa sore emergency kile oni o potosu ke wo de ke ma sanga pa duri ni su ti na pa o Anybody today? The gaga who tembe fi hutabas twara bin na jalafaru bika uraba no say olori ogun aye re loruko Jesu o pe ma deba ejo olorun alafia ki o wa pelu gbogbo eniyan to gbo won mi mo gbadura ni oruko baba ati ti omo ati ti ememema agbara ọlọrun ko se awari re amen hey mo so aso tele kan ni eko nigba ta wa le crusade ninu crusade mo so sugbo emi wa gba ladua gbogbo ipenu awon ti pale ogun mo loruko Jesu imo won ma dasan amen imo won ko tuka amen ede won ko dan amen alafia ko joba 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 amen aye ra fo amen ode madara fo amen Yesu oluwa wa amen oruko mi oyi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba sebi oba lati jo Seed of Christ Golden Church Land of Reality ti olujo wa ni Baremo Idiobi Airport area ni Ibadan ile ile Amen. Gbogbo agbara to ba toju
Ọlọ́run bójú tó ọ. Èmi ò mọ tí ń bá ọlọ́kàn jẹ́.
iba je ibanuje to sosu abi ojiji ni ye wole wa emi gbadura emi mima olutuna o ma be aye re wo amen iwo iran se yi o mi je tin be loju re o ma be dan amen olorun a be aye re wo amen olorun a be aye re wo amen alagbara ti won kora won jo ti won se ipade imule lori oro re ko si nkan mi won sa fe ko dide ni mo gbadura imo won ma tuka amen awon don plan lati ja ebo galigalo ma tele ila wa ta kubaya emi pani ase gbogbo igbimo to ko ra won jopo nitori ti e tori won fe ja obo e gbo mi emi so tele bi wole loruko Jesu imo won ma tuka amen ede wa da amen o papa dide amen o de jeyan amen Jesu oluwa amen angbadura lori ase igbedide ase igbedide amo ma gbagbe mo so fun o ohun ti baba ni so fun mi ni ana looto o fe gbe awon eniyan dide amo awon kan wa ti won ti subu ninu ni ajo idide agboro gbe won ro pada agboro gbe won dide mo so nkan meta to je pe to ba ti sele saye eniyan ati dide o ma le gan mo menu ba teyan o ba dide iyawo ori re o ma ba pade ekeji olunlowo ayan mo e o ma ba pade eketa o ma ni olubadamo gidi to ma ma to sona ninu orin ajo e now farabale ko gbo mi mo fe so nipa awon eniyan te pe igbeyawo lo ko ba irin ajo aye won gbo mi farabale o oro e papa ni o papa ni atuse be ni to papa kon ni pe oro mi papa ja so pe aye mi pada tun lado ibanu je mi iba kan erin lo pada wa ja se be ni oro eni solution sugbon ibaran o soju e bori ru lo ife ti sile o soju orago to ba le gban si ase na dandan ni ki oro e ko gbo gbo mi dada ti o ba je wi pe irin ajo to re o ti ni asiyan igbeyawo yala oko tabi iyawo to ba ni asiyan igbeyawo ma so po to sibe foto oko re ati ti yawo re on lo nilo lati fi gbadura oruko re atoruko oko re lo fi gbadura gbo mi dada ki se pe ko ko ma yen sile abi ko ko yawo yen sile the solution asale one o ma ni agbara o mo fe sise woli mo ti kede lana mo ni gbogbo en ti ba bo ni soji loni to ba mo ipe irube ti sele si igbe yawo re foto oko e ati foto yawo e mo dani sori foto ti e gan lo se pataki jo ato ko re tori pe iseda re lo fe ba soro a de ma gba bu aye lori radio na ro yi to ba wa wa leko ma opportunity no ma so no ja gba dura lori e iwo to ba wa badan duro sunday la ma paris e ti badan ko ni bana jadugia kege brina na mo pade ase loruko Jesu ani aye radide amen gbogbo to ba fe ya atako ninu rin ajo dide re la ma boju to patapata o ku si olowo lati gbe igbese igbese ni je ki ogo eyan ko jade igbese lo ma nje ki irawo eyan ko yo igbese lo ma nje ki olala ko sele ni aye eniyan o lati dide asale one o la pe ni ase kagba kai kuri adanu bi adava lo ne ogun aye re ma se wole amen emi so pe oni ne fainda ogun aye mi oni ne fainda ogun aye mi me ma ne gola o ogun esu re gbo me ma ne gola o ogun ota e gbo emi mi ma ti fun me ne da ma jajaye ni oni na ni fainda ogun aye e ya jo gbadura ko de bo asiyan yawo tabi asiyan oko
o man so opolopo eniyan di alai mo se ni gbo mi dada oko to je pe owo igi sowo tele nigba to gbe yawo nkan da daru ni opolopo igba opolopo aro pe yawo laje abi o ni emi okoko iyan ko irawo yin le mo baramu opolopo alakowe won o ki gbedura kan to se gbe yawo opolopo eniyan ani ko nilo o ma nilo iwo to ti subu sinu e o je tete mura ko gbadura ko to di pe o yan. Hey, lo ko Jesu o mo ni siyan amen mo ni ko ni siyan amen o ri bi to ti gbo mi to ba mo pe ru ri ajo be o nbe ni waju re ko ti ti lo mu photo re tori mo ma ya ti mi ma ka to pari ma de gbadura ma wa so awon ri ajo ti ya o re mo de mo pe olorun mi o ma da la lo ko Jesu amen opolopo obirin ni won ti so di ohun elu alo party be ni oko re si re kakiri o pade ene ipade ale mi o ma le a fe boju to irajo yen oro igbeyawo ki se wa oba le waju yen lo taye ba wa lori oro re o ma da be ko mo se ni opolopo obirin ni wa bi wa won se dara to sugbon won ile oko pe imi wa nile oko sugbon ko gbadu oko nitori pe owo kan ti wa laye e ale mi ma le garbi mata mo pade ase bo ba gbagbo ni oruko Jesu ayere ma dara ayere ma dara oruko mi ni Tolulope lati ilu America. Lati America, okay. Kini to Oluwa se fun yin? Ah, Oluwa se ohun tuntun ni aye mi o. Olorun se bi oba. Mo dupe lowo Olorun. Last month, bi 2 months ago, mo sick gan in August. Mo sick gan, so mo wa pe daddy, pe daddy. Mo ma strong yin, me ara mi o ya. Daddy wa pray for me. Gba ton ma pray for mo so. Oya lo mo eriwa, oya lo mo eriwa, oya eri tutun, oya lo gba letter ayo mo ni ah, won ko mo wa gba. Iya ra mi o ya lo mo eriwa ni daddy in so mo ni we o ami ami, ami sha nse ami, ami. So gba ton sha ya, won send letter si mi lati immigration office, pe mo ni interview, pe mo ni interview fun lori ero wo paper mi. Mo sha gba to tun ti paper o ti ku time ti ma lo fun interview bi mo tun se pe daddy ni pe daddy ah interview mi ma tin bo so time gba e room ba mi pe mi ma mo pota ma so lohun igba ti mo de don daddy to pray for me before ke to lo o ya lo mo ere wa but so easy for me o nira awon person to nbi mi in fact o rorun angel mi lohun ko pade mi angel mi lohun pe pade mi ko pe 1 week ti mo lo fun interview ko ti pe 1 week o ti send green card mi si mi ah ko pe 1 week mo dupe lowo Olorun it is unbelievable ko pe 1 week wow mo lo fun interview o ti send green card mi si mi sa daddy eri mi akoko ni eri mi keji ni pe mo ti fe dupe lowo Olorun se bi oba oba ti kin doju ti ni mo dupe pe mo pe daddy lori oro container egbon mi ati yawo e o ni oja kan ton expect lati Nigeria si lo America okay. So ọjà yẹn worth like 30 million plus. So bọ ṣe bẹ ẹrù yẹn ṣe ti dé US. Wọn náà fẹ dá padà pé wọn ní nǹkan kan tó yẹ kó wà ń bẹ tí àwọn ẹgbọn mi sọ wípé ọkọ síbẹ tí wọn ò rí ó dẹ wà nínú ẹ which is oúnjẹ àwọn oúnjẹ ni. Wọn á ní ẹgbọn sọ fún ẹgbọn mi níṣẹ gbàgbọ mo ní èmi mọ ọlọrun kan ọlọrun ṣe bí ọba ni o pé tẹ bá gbàgbọ wọn ò ní dá ọjà yẹn padà. Ṣọdẹ mọ ọrọ olóyìnbó. Ọ̀rọ̀ olóyìnbó àwọn òyìnbó ni nǹkan tó bá ti sọ ni kò sẹ́ni tó lè bá wá gi torí pé ààrí wọn mẹ́rin ló fi ń bá wọn sọ̀rọ̀. Mo wá àwa pé dáàdì dáàdì ṣáà fẹ́ gbọ́n mi sọ wọ́n níṣẹ́ gbàgbọ́ sọ fẹ́ gbọ́n mi wọ́n ní bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi ṣàṣàlẹ̀ fún dáàdì ọba dáàdì sọ̀rọ̀ wọ́n ní mo ní bọ́ ṣe sọ yẹn ẹgbà bẹ́ẹ̀. Ìgbà tó ṣáàyà ó tàbí tó bí ọjọ́ mélòó kan wọ́n ní ah kò sí nǹkan tó fẹ́ ṣe sí wọ́n tún náà máa dẹ́rù yẹn padà mo ní ah ọlọ́run ṣe bí ọba ò ṣe nǹkan tí ó wèmí ní àní gbàgbọ́ pé wọn ò ní dẹ́rù yẹn padà. Ọrùn ẹ ṣáà wà títí for like 3 weeks wọ́n sì dúró lé lórí pé wọ́n máa dá padà sẹ́ẹ̀. Ọkọ̀ pẹ́pọ̀ jìnnà bó ṣe di last week wọ́n kàn send me ni pé release lórí ẹrù yẹn. Wonderful. In fact ọlọ́run ṣe bí ọba ó ṣe pẹ́pẹ́ náà Hallelujah. Ọlọ́run aláàánú jùlọ olóore ọ̀fẹ́ agbẹ́yíga fún ìyanu yín ẹ̀gbà ọ̀pẹ wa. Ìwọ ìránṣẹ́ ẹ̀rí rẹ yóò máa pọ̀ sí
gbogbo ti fe ti gbo yi ti won gbagbo olorun mi a be aye won wo iwo na ma le yi jesu oluwa wa Amen. Ogun aye me ma jade lo ogun aye me ma jade lo jade jade o ko Jesu ala se ibe oni o jade lo ogun aye me ma jade lo ogun aye me ma jade lo jade jade o ko Jesu I'm not saying that.
sina laye mi o ya faye mi la o ya dua o lo jesu o lo jesu o lo jesu Emi duro bi wole Olorun alaye mo so aso tele Lord God is aye re adide amen aye re adide amen ise ye ma adide amen be awere ma adide ogo ga jade amen ile ri ase fu amen gba gba ti da duro Lord God is ura ko baje ura baje ura baje ura yes Olorun wa amen agbara ti mo ni do ti ma fi bori ota mi kida isegun ti mo ni do ti ma fi boji ota mi je iwo sala lagbara o to bori ohun to de kogun fagbara re han lori mi kinde se bi o agbara ti mo ni do ti ma fi bori ota mi kida isegun ti mo ni do ti ma fi boji ota mi je iwo sala lagbara o to bori ohun to de kogun fagbara re han lori mi kinde se bi o Olorun Mustafa se bi o ba pe e ko wa ati wa gba itusile pelu igbagbo to daju iwo sa ma bo tara ni seed of Christ church ogun to ba e de be ko ni ba e pada de le mo ogun re akerara pe ohun keran agbara ti mo ni do ti ma fi bori ota mi ida isegun ti mo ni do ti ma fi boji ota mi je iwo sa la lagbara o to bori ogun to de kokoro fagbara re han lori mi kinde se bi oba Olorun go adura Olorun re se bebe o se bebe Olorun re se bebe Olorun se bi oba go adura Olorun re se bebe kiki da ko gboran kiye re si Olorun re se bebe pelu igbagbo to daju Olorun re se bebe Olorun si do Christ go adura Olorun re se bebe Olorun go adura o Olorun re se bebe Olorun go adura Olorun re se bebe Olorun Mustafa se bi oba Olorun re se bebe Olorun re go adura o Olorun re se bebe o ja ide o tu ide araye Olorun re se bebe afojun ri na nibe Olorun re se bebe awon aron dide won rin Olorun re se bebe were lala boyun bi Olorun re se bebe daju daju o serere Daju daju o serere Mo ti ni Jesu lese mi eru ko si mo Daju daju adara fun mi Adara o Daju daju o serere Daju daju o serere Mo ti ni Jesu lese mi eru ko si mo Daju daju adara fun mi Just aye re adide amen aye re adide amen aye re adide amen mo gba pe ipade ologun eru na ago mejila ati so ohun ni apete iyen nikan ko e ma gba pe ni Port Harcourt won ni ke ko uruko awon omo yin sinu envelope e pade ni so ohun asale yi o se pataki loruko Jesu aye re anituma amen to ba wa leko ona meji ni ti se program lone mo ma wa lu sada laaro yi kete ta ba ti ko studio oya an lo si lu sada
iyen nikan ko a o wa pade ni asala ale o ni ma ni agbagbo oni ni ase kagba isoji lani to wa ni first tag awon to wa nbe lo le so fun o o to sele ati awon to wo ni YouTube giliada parada mugelia bo padia se gbogbo owo ti ni di atako ten da duo loruko Jesus owo yen ma bina amen o ma bina amen o ma bina ya para po lo ni ka jo gbadura to ba ti de alakija ni first star so pe o n lo si second avenue ko so kale ni road 23 a o jo pade ka jo gbadura adura lo n gba agbara o ki gba loruko Jesus wari anugba amen mo ni wara anugba amen gogo ra jade amen ileri asefo amen ileri asefo amen ileri asefo amen o ba ti ni second avenue so pe o lo si road 23 ko senti o ma be ni first star o ni agbara pupo ise agbara ni egbo mi emi so tele bi wole si aye re loruko Jesus aye re adide amen aye re adide amen aye re adide amen o ma dara fun o amen ma se bi o ma amen o ra jade amen ileri asefo amen foto re ati ti oko re foto re ati ti iyawo re pataki julo foto ti e ta ba ti pari Psalm 45 lo ma kasi to wa fi gbadura lori ire ajo igbeyawo re ojo meje gbako lo fi gbadura emi o tun pada repeat yen bo o ti ku sowo e to ba to pokunrin ni o ka sam yen ni ojo mesan gbako iyen nikan ko to ba wa je ipo wa leko mu photo yen ya jo pade ni asale ku ya daba bo palace owo olowa ti agbara o ma bi aye re wo amen o ba wa nbadan ja pade na ro sunday o ma ni agbara egbo aye re gboro dije ni o lo ka gbadura fun igberide o lo fe gbe opolopo yen dide o de wa nbe nitori na mura ko di amure igboro sojo egboro ife ti sile o sojo ra gbolo loruko ji aye ra fo amen o de ma dara fo amen wa se bi oba amen o na ba sile fun igbadura ati ibere 070 4178 0219 send the message at the lady 080 820 8888 loruko Jesus aye ra fo amen baba fi si olokan lati se o ko fun ise ranse o fe support awon program yi iran lowo yin ni awon program won yi lo fi le sese bo de mo wi pe a se gbedi de yen loruko Jesus o ma wa aye re amen aye re an ni tu amen wa de se bi oba amen ko baba na se le 30 32 67 0285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni fourth bank loruko Jesus aye ra fo amen aye ra dide amen eyan lojo ebi oni ati e te se wedding anniversary bo gbadura loruko Jesus aye yan ni tumo amen igbeyawo re an ni tumo amen oko aye o ni bore wara no gba bo fara bale amen ile aso amen dara fo amen happy birthday and happy wedding anniversary e ja kore fun won Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Loruko Oluwa aye re an nituma. Amen. Gbo mi bayi. Igbaran ni tewo esiwaju emi yawo re sinima. Loruko Oluwa o ma fi owo re gba itore. Amen. Eto ropo di ha. Wa fi owo re gba loruko Jesus amen mo lo ma fi owo re gba amen o ma fi owo re gba amen oni ma lagbara a ma se anointing si gbogbo eniyan to ba wa ni pade ye ni asale anointing yen ma le kuri adamude inaga ko govina ha gbogbo ego ati epe laye re o ya pare amen gbogbo to ba lo be apere igbagbo e je Jesus ko ya si ma aye ra fo o ma dara fo wa dide wa jeyan gbogbo ra jade ile ra so fo amen ra ba amen yo ko lo se bi Jesus oluwa wa amen ko ju se nikan so fun pe emi gaga let it come Yeah!
yin olorun ma so kale jo wonu iwa wa bere si ni se bi oba e tu ya ya jade ma bo si bi agbara gba iso je alagbara layi ondo state fire for fire opuye crusade from bere lojo tuesday ojo kejila titi wo friday ojo kedogun osu ta wa yi lori papa isere awon savior sanglican primary school aso ondo city ago meri role ni so je bere lojo ojuma bari tuesday october 12 titi wo friday october 15 odun yi aji rere agbaye ni apostle dr sm mustafa jebi papa sebi oba atawon kankankankan si olorun lo ma wa nbe iwo na ma ni testimony october yi won ma celebrate e loruko jesus to ba le wa babe